gaju Allah dadara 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 to pa dadara jai tonu garasi mi dadara to gaju Allah dadara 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 to pa dadara jai tonu garasi mi Olorun oba mi o do sun mo tun je emiri ti wa nu ni mo kan lekun re Allah silekun ti wole oba mi alagbara iwo lojo da ton pa agbara garasi mi wo a fe mo wi pe iwo la lagbara won fi e pa lohun temi la lagbara alagbara giga giga to jaye lo alagbara ye o mo lohun mi ni olohun to saje ohun pe ma lowo lowo ori gbogbo ojo aye mi ohun ni mo fi sin tan kale tu ola la ye kibika ani bo lohun duro ko ni dogun oko alagbara ye alohun mo lohun mi sa o Baba mo lohun mi ni oni garasi mi Biji wa nu do sun dandan ni ma lowo Owo to po bi e pe eki okun To mara ye bu ti ko si to Alagbara alo mo lohun mi ni Alade la oba lase Alade la oba lase Omo lase ni mi mo fe pase Omo lase ni mi mo fe pase Olorun o ma wo te se mi ba se ara mi ma wo te se mi ba se ara mi ba se re fi o se aye mi ba se re fi o se aye mi Olorun po se re fi o se aye mi o ba se re fi o se aye mi Alagbara to gaju Allah lagbara lagbara to gbagbara jai tonu garasi ni Alagbara to gaju Allah lagbara lagbara to gbagbara jai Alagbara lo mo Alagbara to gaju Allah lagbara lagbara to gbagbara jai tonu garasi ni Alagbara to gaju Allah Alagbara o Allah Alagbara to gaju Allah Dagbara lagbara Dagbara lagbara to pa agbara jai tonu garasi mi Alagbara to gaju Allah Dagbara lagbara to pa agbara jai tonu garasi mi Olorun oba mi o do sun mo tun je emiri ti wa nu ni mo kan lekun re Allah silekun ti wole oba mi alagbara iwo lojo da ton pa agbara garasi mi wo a fe mo wi pe iwo la lagbara won fi e pa lohun temi la lagbara alagbara giga giga to jaye lo alagbara ye o mo lohun mi ni olohun to saje ohun pe ma lowo lowo ori gbogbo ojo aye mi ohun ni mo fi sin tan kale tu ola la ye kibika ẹni bọ lọhun duro ko ni dogun oko alagbara ye alohun mo lohun mi sa o to ba mo lohun mi ni oni garasi mi biji wa nu do sun dandan ni ma lowo owo to po bi e pe eki okun to mara ye bu ti ko si to alagbara alohun mo lohun mi ni olohun to sadohun pe mo ma lokiki okiki temi orijo ajuti taxi lo o lemi gigun latojo ohun si mi lo poju alafiya ogbeyin orire nbe fun mi aromodo omodo sun mo wa laje nibe alagbara ye o tete lo jawo to ba kan si yo jawo o ma ka ba mo okuku mo pa ma bi ya mo run ni mi iya mi abi kẹku ti wo eni han to ṣùgbọ́n lọ́hun tójú mi tójú ẹ tójú ya mi lọ òun mo máa bẹ̀ lọ́wọ́ ẹ̀mí pé kò bá ẹ wí ọlọ́hun ò gbàgbára lọ́wọ́ alágbára ó ń bọ́ gbára jàì tọ́nu gara sí mi ọlá. Alágbára tó gaju ọlá lágbára lágbára tó gbàgbára jàì tọ́nu gara sí mi. Láọ́lá kò sàgbára wà lápúwàtà kò sọ gbọ̀ngàn ìlàbílà àyàpọ̀ lọ́hun ọba òtúbọ̀ ń tẹ lágbára ọmọ ẹ̀dá òbútù bẹ́ẹ̀dẹ̀ àtàn bá ń sá àtọ́lọ́jẹ́ kò lè gbọ́ tẹ́ni tó ń fún gbogbo lérí aláǹgbá ìjọba lẹ́ni
son ta te ko fe fi ki ke duse alagbara ton le ri puru popo ton wale ton kile ton paraya ohun ma gbe gidi na ati kemi to be tin wa bako na ija iraye tan ma pe ni bago nje lowo eni oni ton ti pa ni na pa saye omi dada alagbara efe mi kiri ṣugbọn mo lọmọ ohun to wuwo to ga pata lọ mi ò ṣe dìbò lu mi ò ṣe bá forí bari àgbòjọ tẹrí sí lọjọ sí kọni wo bí labalábá yín bá di ìgbò lẹgún mo fọlọ́hún fúra aṣọrẹ afọyá kí ni mo gbé nígbà yín tẹ fi dínà mi tẹniyẹ fẹ bá mi kanlẹ̀ pátápátá tí kò ní sígá tí yóò ní sígò lọ́wọ́ mi mọ́ nítorí tọrọ kọbọ tí mo fi ń jẹun títòwúrọ o bá tọsán tọsán bàtálẹ lẹyìn ká tún kóra ìjọ nítorí mi lórí afárá abẹlà tí ò tó ọkàn ọ̀nà káṣírí mi ń bàbò lójọ yín lójú lẹṣin lọgbàrọ ni ẹlẹgbẹjà tó wá gbogbo kó wá ṣe kíta dáṣẹrí àfún mi gbogbo fúlẹńjẹ àkàrà yín kò ṣe yín rè ẹsùn mẹjọ kẹ má lọ tẹ kí ni gbẹdọgbẹdọ yín fẹ fi jẹ ògèrègbẹ mi ti ta wákàlítù fọlọ́hún dúró alágbára yẹ kan ò lè dúnkokò mọ́ mi lóṣù pátákó lè bí ní ọ̀pá mọ́nàmọ́ná mi kú láì ṣẹ̀wọ̀n láì rùn ọlọ́run ọba ní wákàtí ọ̀wọ̀ ti gba agbára lọ́wọ́ wọn. alágbára tó ga jù ọba lágbára alágbára tó máa gbára jẹ ìtọ́nù lára sí mi. mọ́rin nílẹ̀ dòsùn mú inú ń bẹ́lẹ́ sí i oúnjẹ fọ́sùn inú ń bẹ́lẹ́ ran àwọn àkìsà inú ń bá láṣọ tó ọba ní agbára àti ìdàlúrú tó ń dún kókó kan gbogbo èèyàn kiri kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí ẹ ó mú pé bí eṣinṣin lènìyàn ṣe rí lójú ẹ apanijayé bọ̀sán ṣe ayé gbẹgbẹ afọlájì ẹ oníkó bọ̀rọ̀ kiri tẹ́ ń fi ajẹ́mẹkúnnù à ń bẹ lọ́hùn ẹtún fẹtọ wá dùn wá kẹtún gapá ọba yẹ tó fagbára gba dúkìá ẹni tó fi hàn tó tún gbàyàwó tá a fẹ sílé adájọ tó fagbára gẹbí fàlàrẹ ọlọpàá tó fagbára rán nílé wọn tẹyàn ò ní bọ nínú ẹ tí kò ti dé ó ti gbàgbé pátẹni lóró tẹrí lẹ agbára ló fi kọ́ ni wò ó wojú mi dáadáa ó ti pẹ́kẹ́ tí fàwo òye bó jẹun eléyìí ti bọ́ fọ́kò látúnṣe nínú mọ́ ẹni bá wá sọ̀nsọ̀ àrí sọ̀nsọ̀ torí jẹ́ tí ẹ̀jẹ̀ tẹ̀jẹ̀ kó máa yé yín a ò lè jẹ́ dágunró bẹ́ẹ̀ alágbára ẹ gbágbára sílẹ̀ yé bùgá mọ́ àwọn alágbára ànájà a ò rí wọn mọ́ no champion forever lára yé ń sọ tó bá pé ìbànújẹ́ mi òun lòún wá ẹnu ẹ lájọ́ wà tí kì í gbólóhó nínú tí ò bá wá gbà lódì máa fẹ́ lẹ́kọ̀ọ́rọ́ máa bẹ̀ lọ́hùn sí alágbára gíga kí gbogbo ayé ti tẹ̀ kò ṣe é yọ ní fò ìyàgò lọ́nà fún mi jọ alágbára ayé láì jẹ́bẹ̀ wá fẹ́nu fẹ́ra bí abẹ gbẹ o torí pájí bí ada kò tó tọ́ ọmọ lọ. alágbára tó ga jù ọba lágbára alágbára tó máa gbára jẹ ìtọ́nù lára sí mi. àgbàdo sùdùsùn tó fa sọjọ́ náà ṣègbóhun ló bá báwo ló ṣe sùn wá o a kì í tòkè síwájú ó ní sinmi ìtàkùn tó so mọ́bì lọ́rùn ò ní kó jẹ́ kí ó sì so tó dára ẹjọ́ òbí kọ́ o túré yìí tó kọ́ ni lọ́rùn tán gba jẹ́jẹ́ alágbára onítànà òdì lọ sinmi kí ló dé tó yan látàkù àṣeyọrí mi mo ṣe ń gbọ̀tún lóńgbò sí lórí ọ̀rọ̀ mi kí n bá fẹ́ gba contract wàá gbé gidi gbogbo ààyè sábà ti fẹ́ ṣe mí lóore ló ń tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bèbí kí ni ohun tó ṣe ìwà lágbára máa mẹ́rò tó kù lọ́run ní ìdòsùn o kí ó dé ajé ìlà òjì tọmọ lọ́wọ́ ṣé ti yẹ kí n ṣe tèmi kò di ìjà rárá ojú ọ̀run tẹ̀yẹ fò balẹ̀ lẹ́rìnwó òwò kí fòwò lọ́rùn kò dúra wọn lọ́wọ́ ewo làbúrò dókúta sínú ìsọ tèmi kí la gbé kílẹ̀ jù alágbára sọ fún mi tóbi tí ká máa perí ní ìlàrin òru tóbi tó ká máa gbẹ́bọ nítorí mi kò sóhun tó ń bá ẹja jù ìlẹ́rọ lọ ìkórìíra mi ti jẹ́ ṣẹ́bẹ̀yàn lájọ jẹ́
oba to se dara bi elewe ni lo da lajo ti wa sa tele ni iwo to lagbara ibon re ri je to tun fi re ni ta sagbe je mowo mo ma pa lagbara ni laye alagbara kon be lo ke soju ti yin lo eleyin le ni le e ke bo se wu yin eleun te ba se to ni le asegbe ati ba gbe pele na ni o pada je yin ki wa ni pari lagbara te be ni se be yan lo mele yin oba laye ta fi pe la le ba te ti ki o bo emi o gboju le ni kan jobo oluwa lo oba lagbara giga ato ba jeye to le gbagbara lowo wa lagbara ye oba to le gbomo lowo lomo koso to ti be ni to bi meji la sile ohun le mi fe iti ni mo gbara le ni wa ka ti owo yi gbagbara lowo wo alagbara to da ju oba gbagbara lagbara lowo gbagbara se so lu da ti ni alagbara lo me ko se baye lo ba Ogani to gbepo wa to la wale aye ile aye na na o ti fi sile lo iwo so pe o lola lo se mbuga ola ti o to ta na bi sule imana iru ola sule imana o si laye mo nitowo ni ti ipo agbo hun eye o n gbo hun eranko o n so atawon igi ori ninu wa tedun pelu aga ola agbara wo lo ni to to ta na bi musa tọ́nà pa tọ́lọ́run kú sínú òkùnkùn pa tókun sì fi sí méjì dọ́gba dọ́gba nígbà tí fìrà ọ̀nà ọ̀fẹ́ pa wọ́n run táwọn tọ́gbà fún re kọjá láàrin omi àwọn ìjọ fẹ̀rẹ̀ ọ̀nà wọn sì bómi lọ ṣọwọ́ lágbára láti sọnà di tútù ni bọ́lọ́run ṣẹṣẹ fún wa nẹ́bí ibrahima bóyá ọdún ta náà bí ìwà àyùbá tó fi ṣàárẹ̀ kòkòrò kọ́lé sí lára ó sì padà ríwó sàn nígbà tí ò já kan níbi ìpè ọlọ́run bá mi kíkan kíkan ó yọ ànábì yusufu nínú kànga táwọn ohun ìbẹ̀rù wà ó ṣe ní lọ́ṣẹ́ tó bá sọ pé ó rẹwà tọ́tọ́ ti yusufu tí ànábì sọ́líwù tún peléke sí tó múra fún mi jáde nínú àpáta ó là ànábì lù nínú ọkọ̀ ojú omi agbára wo ló tó báyìí ó yá sọ fún mi kọbìnrin má so mọkùnrin tó sùn lóyún ni èyí tọ́lọ́hún ṣe fún nànà mọ́ríyá mọ́ tó fi bí ànábì ìta sí ilé ayé ìsọ̀lájú àpọ̀jù oúnjẹ fún nìjẹ́ wọn ò fagbára tí wọ́n ní ayé lára ẹ̀yìn ọlọ́ṣẹ̀lú bámúbámú lẹ́yìn yó a ò fámọ́ bóyá mẹ́kúnlù jẹun rárá tó bá jàbí ọlọ́hún a ò níranjò pẹ̀lú agbára àdánà bí mọ́hámánì kòló nílòkulò òbítà èṣe ni alágbára tó ń gbòòrò láti bọ́ tèmi jẹ́ láti tójú ọlọ́mi gbolẹ̀ pátápátá yàrá bìbá agbára alágbára tó ń kọ́ agbára dìjìtà kì mí lára. alágbára tó dá ju ọlọ́ lágbára alágbára tó bá gbọ́ra ṣe ìtọ́jú. ìwọ ló ní adìhún náà fẹ́ jí bùlà fún ó sọ wípé káàpẹ́ ẹ̀wà dá wà lóhùn mo pè bí àṣẹ rẹ pẹ̀lú omijé lójú takun ajá mi lóhùn bí adéhùn rẹ torí ẹdá tó bá sọ kó o sóru lé tó sùn mú rídọ òun onílé ló fẹ́ gbọ́ ẹni tó bá tó nígbà náà máa ń sáàdì ẹni lọ́bẹ̀ lákẹ́kọ̀ọ́ sí ó tẹ̀mí lójú ẹjọ́ alágbára yé ni mo mú tọ̀ ẹ́ wá tí wọ́n fẹ́ máa jẹ́ gàba lé mi lórí tọ́lọ́kùn bí kí n má ti gbà nílé ayé àtàwọn tí ń wo bèbà pa wọn lẹnu mọ ẹgọrí gbọ padà mọ pé wọlá lágbára ọlẹnu èmi tí ni mo lè dàṣẹ lẹyìn iye ọlọrun o a tí kò bá jésù kí la fẹ máa pè níyàn bí o ṣàgbàjọ òkè la fẹ máa pè lẹkọọ ọlá ìwọ ọlọrun láyé ti ń mi mo ti rọlọrun tá a lè ṣù láyé mi ọrọ mi ṣe nítumọ torí mi ò ṣì wí mi ò sì sọ sọlọrun wà lámì bí dópin ogun wa tọjọ rẹ ìsìjàmbá òun gangan ni mo bá tètè ṣe fún mi gbogbo níwò mi sùsù tó péré mi níbí bámi wá ṣe fún wọn alájà wọn lọrẹ gbogbo lágbára tí o fẹ kí n jẹun ọmọ táwọn ro wàhálà mi tó fẹ kí n kú lójú wọn ni o bá mi ṣe gbọnà ara yọ
mo tayo titan lo ba be ni waju ma ma je npa o ba nbo leyin jo ma je kan ba mi to je ni ngo fa ibara kiri aye ama ku je kan be ninu alagbara I ma tu ma je won ma je ko dana takun ba mi gun aga lori oro mi olohun pa na ka won alagbara ti won ba ki ko si jona keru Akuje kade sile amu ani komu ma je ki so fi Olorun gbadura mi alagbara to daju ola lagbara lagbara to agbara se itonu garasi mi papa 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 agbara se itonu garasi mi ba mi se won la te mo le kan ma le feri mo Agbara se itonu garasi mi Eni peni ra fun mi ba ni won lara agbara se itonu to pa agbara se itonu shaitanu awon isu agbara digital to pa agbara se itonu ni mi lara to pa agbara se itonu